I am a bad guy. Aye fancy lo ni lara. Olorun se ba. Eyin na le ma se daju eyan. Ti na si wa lara yin. E so fun. Olorun se. Oya, eyin na ki la ma se daju eyan fun. Oni lara, e jo Islander re ni mo fe ma lara ni. Islander to je pe mo ri ta post e ni lo, pe ni to ba fe ma ra ko ma san 1 million lo so se. Eh. Olorun. Ma to 30 million. Ti fensa mi ba si wa laye. Fensa mi ati Islander re legbe. Olorun se. I'm going to go to the house. I'm going to go to the house.